wọ́n ní má ṣe bá mi jádùn. ìgbẹ́ ni ẹran wọn rà sí o. ẹni bá dáyé jẹ ńkọ́. yóò dáyà jẹ mọ̀nàká wọ́n wá lẹ́nìkan dájẹ́. lẹ́nìkan dákú. bọ́mọdé bá peku. tó bá dájẹ́. bó pẹja. tó bá dájẹ́. bó bá ń pààrọ̀ gidigbo báyìí. tó pa ọ̀rọ̀ gòdò gẹ̀. kó má pe anybody sí. òun nìkan náà ni kò fẹ́. ó yá adá fèsì ẹ̀. torí pé kí ni. ìgbà méjì lójú ajé ń dún ní pọ́nmọ́. àìsí ìlàhùn á ní. ká níyì ẹ̀wọ́ ìkan lèèyàn fọ́ mú ìkan ṣoṣo sọ́ọ́lọ́ láhùn ni ẹ má retí yìí. láéláé ẹni tó fún lówó lónìí tí yóò wá pàdé ọlọ́lá yóò àmọ́ níyà ẹ̀ ǹlẹ́. tí wọ́n bá pé ẹni yìí ní lágbájá ọ̀nà ìsìn ni ó ó fowó ra yìí ni ọ̀gbọ́n tí wọ́n ní olówó ń fowó ra yìí náà ni sálùbáríkà mo dúpẹ́ olówó ń fowó ra yìí ni kì í wá aṣọwó nìkan gbogbo tá a bá ní ká fi ra yìí ká fún ẹnì kejì ká má dájẹ́ àwọn Yorùbá lówó ọ̀dà alápò ẹnìkan oúnjẹ ọ̀dà alọ́ọ̀dà ẹnìkan lóòótọ́ kò sí rọ́ńbẹ́. bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn tó o bá ní pè kájọ jẹ́ olórin kan onífújì kan ó ní àdájẹ́ là dákúgbé wá kájọ jẹ́ ń bẹ̀ chọ́pà ìchọ́pà ọmọ náírà bẹ́tà ọmọ má lọ dáadáa nìkan jẹ́ pé wá kájọ jẹ́ ó yá má lọ ọmọ fújì ìjọ nǹkan báyìí lọ́pọ̀. ọ̀rọ̀ sí ni o ẹ wá wo nísìnyí báyìí kò ṣeé dájẹ́ kò ṣeé dájẹ́ torí tó o bá jẹ́ tẹ́ bá jọ jàjẹ́ pọ̀ ẹ jọ ṣàṣepọ̀ ni. àjọjẹ gan ní tiẹ̀ mọ́ ń dùn. ní dùn àjọjẹ ní dùn bẹ́ẹ̀ nìkan àjẹ wọ́n ní ọ̀rẹ́ òdùn. bẹ́ẹ̀ nìkan ò bá ní mẹja fọwọ́wẹ́wọ́ ká ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. ìyẹn jẹ́ bí akọmọ̀nà fún tòní ẹ mú dání sọ́wọ́ àlàáfíà ẹ má fi jẹun torí pé tá a bá ní tá a fẹ́ nìkejì jẹ ni màá tọ́jọ́ abẹ́ ẹ̀ gbọ́ ẹja jọ máa fúnra wa jẹ kó lè bá àtọ́jọ́ kó lè bá pọ̀ sí i tó jẹ́ Abọ́rìṣàdé ló kọ́ mi mo kí yín ẹ káàbọ̀ sórí ètò fún tòní àtẹ̀mí àtọ́bìnrin mi lájọ́ ń kí yín o Eyiladun tún ti gorí àtẹ́gùn ọba ń kí wọn o. ẹ kúlé ẹ kú kàlẹ̀ ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa Eyiladun Ọlárinrin bẹ́ẹ̀ ni Eyiladun ló gorí afẹ́fẹ́ ètò yín ètò yín kan ṣoṣo tó jẹ́ pé bẹ́ẹ̀ báyìí tí wò lójúmọ́ báyìí ẹ̀ tí ẹ mọ̀ ara yín ò tí ì bọ́ sípò pé Eyiladun ò tí ì wá mi ò tí ì mọ̀ bó ṣe ń lọ bẹ́ẹ̀ ni tó tọ́lá ọlọ́ṣàyẹ ẹgbẹ́ bí lórúkọ tèmi ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò ẹ wo ẹ bá wa kẹtẹ̀ ń fẹ́ kẹ bá wa wá nǹkan fìdílé kájọ mọ gbádùn ara wa ká mọ fi gbádùn ṣayọ̀ ẹ já fi gbádùn ṣayọ̀ ní báyìí torí pé a ti bẹ̀rẹ̀ ètò àyà ti bẹ́ẹ̀lẹ̀ báyìí ọbẹ̀ sáré ẹ já bẹ̀rẹ̀ iṣẹ́ kájọ máa ṣe lọ ní fàájì iṣẹ́ tó jẹ mọ́ fàájì tó jẹ mọ́ iṣẹ́ tí wá fàájì nífẹ̀ẹ́ yìí ẹ já bẹ̀rẹ̀ báyìí ìṣòro àwọn náà lọ́rùn. ẹ ṣe jẹ́ afẹ́fẹ́ bẹ̀rẹ̀ ká lè jọ mọ bó ṣe ń ṣẹlẹ̀ ẹgbàá yẹ̀wò ló ṣílẹ̀kùn ètò. ẹ̀fẹ̀ ni o. ṣẹ́fẹ̀ ni oh I'm sorry I'm sorry o ẹ jọ ẹ lọ forí ẹ jì mí o. àbí o apology accepted. ẹ̀fẹ̀ la ṣe. Eyiladun mo wí